gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí bẹ́ẹ̀ ni àwọn obìnrin la lè rírì ṣe rí tẹ́ ẹ bá wà fortunate tẹ́ ẹ jẹ́ second wife nínú ilé kan mo ń bẹ gbogbo ẹ̀yin obìnrin pátápátá ṣe rí tí ọkùnrin yẹn bá ti lè sọ fún yín wípé òun níyàwó òun lọmọ ṣùgbọ́n òun wà capable láti tọ́jú ẹ̀yin méjèèjì dáadáa tí kò ní sí ìjà tẹ́yin náà dẹ̀ ti gbà fún tẹ́ ẹ ti fẹ́ wọlé gẹ́gẹ́ bí ìyàwó kejì second wife tẹ́ ẹ bá wọlé yẹn sùúrù lọ́pọ̀lọpọ̀ ìtẹríba lọ́pọ̀lọpọ̀ ni kẹ́ ẹ ní fún ẹni tẹ́ ẹ fẹ́ bá nínú ilé nítorí òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí kò sí bí ọkùnrin yẹn ṣe ní owó tó kò sí bí ó ṣe ní ọlá tó kò lè dùn mọ́ obìnrin yẹn nínú mo rò gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá jẹ́ second wife ẹ má wo nǹkan tí ọkùnrin yẹn ti sọ fún yín lọ́nà nípa ìyáálé kẹ́ ẹ máa fi wọ̀n wá sí nítorí ilé tẹ̀ ń lọ ẹ ti gbà wípé ilé olóró ogun ni ẹ ti gbà wípé ọkọ ọlọ́kọ lẹ fẹ́ lọ fẹ́ ẹ gbúdọ̀ ní ìtẹríba lọ́pọ̀lọpọ̀ lóòótọ́ àwọn obìnrin míì a máa dáṣà wípé ọkọ àwa méjèèjì ni mo fẹ́ kẹ́ ẹ rántí ṣé ẹ ti mọ ìyà tí ìyàwó àkọ́kọ́ fẹ́ tó ti bàjẹ́ látilẹ̀ kó tó di wípé ó di olówó di ọlọ́lá kó tó di wípé ó dùn rí lójú tiyín tẹ́ ẹ bá wá jẹ́ ìyàwó kejì ní ọ̀dẹ̀dẹ̀ kan mò ń rọ̀ yín ẹ má wo gbogbo ohun tí ọkọ ti lè sọ fún yín nígbà tẹ́ ń bọ̀ lọ́nà nípa ìyáálé ṣe ni kẹ́ ẹ ní ìtẹríba gbogbo ọ̀rọ̀ tí ọkọ ìbá máa sọ against ìyáálé yín kò kàn yín o ẹ mọ ibi táwọn méjèèjì ti jìjọ ń bọ̀ ìtẹríba ni kẹ́yìn gbé lọ síbẹ̀ kẹ́ ẹ bá lè pẹ́ lọ́dẹ̀dẹ̀ yẹn nítorí àkọ́fẹ́ aya ẹni ó ti fojú winá lọ́pọ̀lọpọ̀ kó tó di wípé ọkùnrin yẹn dùn rí ó di olówó dó lọ́lá kó tó wá fẹ́yàwó kejì tẹ́ ẹ bá ti wọlé tán ẹ ní ìtẹríba tó péye pẹ̀lú obìnrin tẹ́ ẹ lọ bá nínú ilé mo ní kí n kí gbogbo wa ire o.